tó bá ṣe pé lóòótọ́ bí wọ́n ṣe kọ́ nínú bíbélì pé Jésù kú ó jíǹde tóun fúnra ẹ̀ dẹ̀ tó jí òkú Lásárù ọjọ́ kẹrin, ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí? Ó ṣeé ṣe kó ṣe wípé yóò jí ẹ̀rí ọkàn ẹ̀yin pásítọ̀, ẹ̀rí ọkàn yín tó ti kú torí ọ̀rọ̀ ayé. Ó ṣeé ṣe pé ọ̀rọ̀ yìí ni ó jí yín, ẹ̀rí ọkàn yín sílẹ̀. Ó ṣeé ṣe pé ọ̀rọ̀ yìí ni ó jí gbogbo ẹ̀yin tí a ti so ní ìgbèkùn, kí ẹ pẹ̀lú agbára òkùnkùn bí kò ṣe pé agbára ọ̀rọ̀ tán fi dè é mọ́lẹ̀ àti ìdúkokò mọ́ni tí àwọn olóyìnbó ń pè ní threat. Tọ́ ẹ dúró ná, owó tó ń san fún pásítọ̀ ẹ, ìwọ pásítọ̀ tó ń gbà á, ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè kan, kí ni owó yìí wà fún? Torí wípé ńgbà tá a wà níléèwé àti outside of iléèwé, a mọ̀ pé ohun mẹ́ta tó ṣe pàtàkì jù láyé ni oúnjẹ, kéèyàn rí ilé forí pamọ́ sí tó bá fẹ́ sùn lálẹ́, àti kó mọ́ rìn hò. Ìyókù secondary ni. Tọ́ ìgbà míì wà ẹ mọ̀ gbàdúrà pé kí Ọlọ́run bá mi dáàbò bo ẹ̀yin ọmọ ìjọ kìíní kan. Ẹ má bínú, téèyàn bá sùn tó mí túpe, ṣé ẹ̀yin pásítọ̀ yìí lẹ́ ń ṣe tí àwọn members yín ṣe ń jí sáyé lọ́jọ́ kejì? Ẹ dá mi lóhùn, torí tó bá yẹ pé ẹ̀yin lẹ́ ń jẹ́ kí àwọn members yín jí láàárọ̀ ọjọ́ kejì tàbí gbogbo ìgbà tán bá sùn, àṣèré yín ò ní mọ kúkú ọ̀wọ̀wọ̀ bẹ́yìn náà ṣe ń kú, tàbí àwọn ẹbí yín tó ń kú. Nípa security, tó bá ṣe wípé ẹ̀yin lè ń provide security fún àwọn members yín, torí ara tẹ́ ń gbowó lọ́wọ́ wọn fún nìyẹn. Tẹ́ bá ti ṣe pé Ọlọ́run á dáàbò bẹ́ àrìnà kórè àkóyá ibi àbí. Mélòó ni àwọn church members yín ti kúrò ní káàmpù yín lóríṣiríṣi tí wọ́n pàdé ikú òjijì lọ́nà lẹ́yìn ìgbà tí wọ́n ti sanwó tán fún yín o, ẹ̀dẹ̀ gba owó yẹn fi ń ṣararìndè. Kì í ṣe pé bóyá ẹ ṣe gbé tàbí ọ̀fẹ́ fún wọn, ẹ kàn ta ọ̀rọ̀ ẹnu lásán fún wọn, wọ́n dẹ̀ san owó ẹ̀. Kájà wá sọ pé àwọn members yín tún nídìí ẹ̀jẹ̀ nílé ìwòsàn. Ẹ̀yin pásítọ̀ mélòó lẹ tiẹ̀ ti lọ síbẹ̀ láti lọ wò pé ókè bóyá ẹ̀jẹ̀ mi tiẹ̀ mọ́ bá ti mẹ́mbà mi mu, tí ì ṣe pé bóyá àdúrà nìkan lẹ fi ránṣẹ́, tí mẹ́mbà yìí dẹ̀ tún gbàbẹ̀ lọ sí ọ̀run alákejì. Tó bá yẹ pé oúnjẹ tá a sọ yìí náà, ẹ dúró ná, tí àwọn members yín ò bá lọ ṣiṣẹ́ àṣekára, ṣé àdúrà yín ló ń fi oúnjẹ sórí tábìlì fún wọn? Mo béèrè ni o. Àṣìírè yín tó kó ọrọ̀ jọ nígbà tí ò mẹ́ni tí ó lò, ẹ̀ ń sọ wípé kí wọ́n máa dá owó sí ọwọ́ Ọlọ́run. Kábíyèsí títóbi rẹ̀, ẹ̀yin lè fún Ọlọ́run ní nǹkan ṣá, àtiwọ́ tó ń san àtiwọ́ tó ń san fún. Àṣìírè olórí ibú lẹ́yìn méjèèjì. Ẹ̀yin mọ Ọlọ́run ṣá. Mo gbé yẹn tì sí ẹgbẹ́ kan. Ẹ̀yin pásítọ̀ tó ṣe wípé ẹ̀rí ọkàn yín kú dé ibi tó ṣe wípé oúnjẹ tí ẹ fi ń bọ́ ajá yín nílé, ajá tẹ nílé, ọmọ ọjọ́ mi ò jẹ 1/10 ẹ̀ lóṣù ní tẹ́ fi ń bọ́ ajá lójúmọ́. Yet àwọn ọmọ ọjọ́ yìí ló máa lọ ṣiṣẹ́ forí pa òórùn tán máa tún kó owó yẹn wá fún yín. Ẹ̀dẹ̀ ń gbà á, ẹ fi ń kọ́ school, ẹ fi ń kọ́ oríṣiríṣi hospital tí ò ṣọ̀fẹ́ o. Tí ìbá yẹ pé bóyá ṣe èrè nìyí, ìdílé tẹ̀tẹ̀ ti jáde, ó ti di ìdílé ègún láti èní lọ, láti wákàtí lọ. Èèyàn bíi 70,000, 80,000, 100,000 máa wá síbi ìpéjọpọ̀ kan. Nígbà tẹ́ bá bọ́ sórí pulpit yín, my father says there is somebody here. Tí ìbá yẹ wípé Ọlọ́run yín àti bàbá yín tẹ́ máa ní my father says yẹn, àṣìírè lòun náà. Èèyàn bíi 70,000, 80,000 tiraka
wọ́n làkàkà láti wá sí ibi ìpàdé àdúrà yín ṣùgbọ́n ọlọ́run yín wá useless débi wípé a wá singularly mú bí èèyàn 5 lásán nínú èèyàn 5 yẹn náà àwọn èèyàn 5 yẹn náà a confirm ẹ o àbámọ̀dá lásán ni probability lásán ni ṣó ṣeé ṣe ká kó bí èèyàn 10 gan jọ ní nàìjíríà níbi tí nàìjíríà délé ni ká mọ̀ rẹ̀ nìkan tó rí ń fọ́ láàárọ̀ nígbà tó bá dẹ̀ fi máa di ọ̀sán mọ́lọ́lẹ̀ tó bá jẹun gidi orí fífọ́ yẹn máa lọ ṣùgbọ́n tó bá jẹ́ bí ìpàdé àdúrà ló wá rántí pé ẹ̀dùn ní orí tó máa ń fọ́ mi láàárọ̀ yẹn máa tẹ òun náà bọ́ síra lóun fẹ́ give testimony pé ọlọ́run pásítọ̀ òun ti wò ń sàn ọlọ́run yín useless débi wípé mélòó ni ilé tẹ́ ẹ ti pa tí ò sẹ́ni tó ń gbé bẹ̀ ọmọ ọ̀dọ́ yín wọ́n ń sun ilé tí ò ní páànù lórí. Kábíyèsí èmi tún dúpẹ́ bó ṣe dá mi ìwọ tó o bá ń wò mí tó o nítẹ̀lọ́rùn tí í ṣe bàbá wa tó ju ohun gbogbo lọ mọ́ dúpẹ́ tiẹ̀ ẹ ń wo àwọn bàbá yìí ẹ ń fi tirú wọn tọrọ ẹ mọ̀ pé ẹ ń ṣépè fúnra yín ni torí wípé ìfọ̀kànbalẹ̀ ò sí fún ẹ lọ béèrè lọ́wọ́ wọn àìsí instrumenti láti measure ìfọ̀kànbalẹ̀ ò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé lórí ibú ni wọ́n they are running from pillar to post kí ẹ fẹ́ mọ̀ nípa gbogbo àjọ ẹ̀jẹ̀ tán ń dá lójoojúmọ́ lóṣooṣù lọ́dọọdún ni ṣé bí wọ́n ló tún sùn yìí ló tún rọra jí wẹ́rẹ́wẹ́ ọlọ́pàá mélòó ló ṣọ́ ẹ bulletproof door mélòó ló lò olórí ibú wọn torí pé wọ́n mọ̀ pé àwọn ti jẹ gbì wọ́n gbúdọ̀ kú gbì wọn lọ fẹ̀dọ̀ lórí òróró kó jára ẹ̀ gbogbo tẹ́lẹ̀dùmarè fún ẹ nípa strength nípa ọpọlọ iṣẹ́ tó rọra fi ń ṣe máa fi tọ́jú ara ẹ àtẹ̀bí ẹ pẹ̀lú ara ẹ Awíkòkò tún ní sọ jù báyìí lọ ẹ wo Àlùjọ̀nnú èmi tó ń lọ sùn nìyẹn ó dàárọ̀. Pastor. So religion has brought a lot of washing that a man will sit in the comfort of his home and ask my son or daughter to bring what they call first fruit. For what? Now you train them? My suffering all my life? He receives my fatherly blessings and that goes all through his life. I'm the only person who can open my mouth and cause him and it happens. You as pastor cannot. So this brainwashing has to stop. A man woke up, and that was where that thing came from in January, on video. I don't know where I saw it, and said, "It is my portion. It is my blessing. You must bring your salary to me." And I asked you, Chukwudi, entire salary, 100%. Remember, I took 5,000. I mean, 500 from my son's own. Ask yourself logically, and you that is watching this program, ask yourself logically, if you take 100%. What about the child's transportation? Won't he eat that month? Won't he recharge his phone? It's wicked for anybody to do that. It is not God. And we must challenge it. I'm not a Christian to the level of following sheepishly or falling for anything you say. We all have anointing. Bible says, ye are gods. I'm a God. So nobody should hypnotize my children in the name of God said. There are biblical passages that back this claim. For every law, there's an exception. And there are laws you quote. You must quote them within the community of other laws. I won't say more than that. You know, it's just like when to just give leverage to this. There are places in the Bible that say no alcohol, and some other places will say a little alcohol. Is it not so? So don't just quote it for your own. You can quote anything. There are places you go, it will tell you, you got to do this too. Okay, so I really admire your parenting skill, because that follow-up to what Izini said, that when you posted that video introducing your son to the industry, you made it clear that he should be treated like every other member, yeah, not like as my son. Exactly. Because when they start